Hello, this is Jammal and Baba. Let's count 1 to 10 with an Orunsha talking drum in Yoruba. Ení bí ení, èjì bí èjì, ẹ̀ta ń tagbá, ẹ̀rin wọ̀rọ̀kọ̀, àrún gbójó, ẹ̀fà tí èlé, bìrò ń bìrò, bìrò ń bàtà, èjìlá kẹsàn-án, gbangbalẹ̀ wá. Àwọn afijára sí ó forí àparò mẹ́mú ní kọ́bítí. Àparò is a bush fowl, and kọ́bítí is a district in Abeokuta where they have a real strong palm wine. They're known for their very qualitative palm wine alcohol. So it goes like this. 1 to 10. Ení bí ení, èjì bí èjì. So that's ení bí ení, èjì bí èjì for you. You guys stay blessed.